ẹjẹ kí a fúnra wa ní ogun ibà tó dájú pẹ̀lú ewé tó wà lọ́wọ́ mi àní malaria àti typhoid chronic one ni o tí ibà bá ya wèrè tó gba treatment tí o lọ ìwọ ló wá ewé yìí torí ewé yìí ni wọ́n pè ní ewé lúlù ewé lúlù wọ́n máa pè ní india short leaves ewé lúlù ká bá jẹ́ ti ewé yìí kó pọ̀ ẹjẹ́ ká ṣìnà ká bu ká bá ti bu ewé yìí tán nigeria brother ẹjẹ́ ká jẹ́ ti ewé rálẹ̀ rálẹ̀ ewé rálẹ̀ rálẹ̀ yìí wọ́n máa pè ní the full leaves ewé rálẹ̀ rálẹ̀ ni ìtọ́ pè ní ewé rálẹ̀ rálẹ̀ the full leaves ká bá lọ ewé rálẹ̀ rálẹ̀ yìí tá a lọ papọ̀ mọ́ ewé lúlù yìí a gun wọn ká ṣe àwọn ewé yẹn kéwé yẹn kéwé tí ajá lóòjọ ká lọ papọ̀ tá a bá ti lo ewé méjèèjì papọ̀ nǹkan kẹta tá a fẹ́ kún òun ni epo awọ pa kó jẹ́ tútù lọ òun náà mọ́ tó bá ti lo òun náà mọ́ lọ epo ẹgbẹ̀sì mọ́ epo ẹgbẹ̀sì ní kóun náà jẹ́ tútù my dear brother lọ́nà tó bá ti lọ́nà sásílé fún bí ọjọ́ mẹ́fà lẹ́yìn ọjọ́ kẹfà tún lọ kó sọ́dí powder tí ò ní stone kankan nínú tó bá ti sọ́dí powder dáadáa tán tó lọ tán wá hà fùfú olókun sí fùfú olókun ni èyí tó máa ń gùn jù báyìí lọ díẹ̀ yóò gùn jù báyìí lọ fùfú olókun wá hà fùfú olókun sí tó bá ti á sí warm water ló máa fi lò láàárọ̀ warm water half spoon ọmọdé láàárọ̀ kó tó fi kankan sẹ́nu ọmọdé lè lò àgbà lè lò olóyún lè lò sẹ́ni tí ò lè lò tí báyìí bá ti di pé ó wọra gan ẹjẹ́ kí lílo ẹjẹ́ bí ẹ̀mẹ̀ta lójúmọ́ ẹjẹ́ kó jẹ́ bí ẹ̀mẹ̀ta ní ojúmọ́ bí ìbáyẹn ṣe lè kó yà wèrè tó màìdíà wà á tọ́ dànù àlàáfíà dé for more question about this 080-380-371-28 WhatsApp message or WhatsApp voice note. The God bless. Share for others. God bless you.